tó bí ọlọ́mọ ṣe. Ìwọ Olodo ọba ọmọ atẹnigbọlá ọmọ atẹnigbọrẹ nílé òdìdẹrẹ. Ìwọ tí ò nílẹ̀kùn bẹ́ẹ̀ ni ò ní kọ́kọ́rọ́. Ẹrú kò gbọ́dọ̀ jọ máa gbèrin. Ìwọ̀fà kò gbọ́dọ̀ jọ mọ̀ mo gbé èdè. Ọmọ bíbí inú wọn ní jọmọ ọdẹrin o. Bí wọn kò lówó bí wọn kò lọ́lá o. Ẹrú tí ń ṣe mí nira mi ta mi ò já e. Ìwọ lọmọ lọ́lá tí ń ṣàkẹ́kẹ́ o. Ìwọ lọmọ lọ́lá tí ń bọ́ àgbàjá o. Mo pé ìwọ tó dídẹ̀rẹ̀ pé títí tẹnu ẹ̀ fà roboto. Ìwọ Olodo ọba o. Ọmọ ọ̀gá dùn ni. Ọmọ ọ̀gá dùn ni o. Kíkú mọ́pá kíkú mọ́pọ̀ ọmọ ọ̀gá mi. Ọmọ ọ̀gá dùn ni. Ọmọ ọ̀gá dùn ni. Ọmọ